Let us pray. Father, we thank you for the privilege of being in your presence once again tonight. Baba wa dupe lowo yin fun anfani wiwa niwaju yin lekan si ni asale yi. We pray that our coming here tonight will not be in vain in Jesus' name. An gbadura pe wiwa si wa ti a wa si bi bayi loni ko ni jase asan ni oruko Jesu. Help us to be right with you. E ran wa lowo lati wa ni ipo to dara pelu. Fill our hearts with your spirit and your grace. E kun okan wa pelu emi ati ore ofe yin. That our mouths may glorify you every time. Ki enu wa ko le ma fogo yin han ni gbogbo igba. Thank you dear Lord because we know you have answered. In Jesus' name we pray. We come back to our series of Bible study. We're still in the Epistle of James. Chapter 3, verses 1 to 12 is devoted to the message of the tongue. Already we have studied from verse 1 to verse 8. And the Lord has been teaching us important lessons on the use of the tongue. Actually, having the privilege of making use of a language is a great privilege that separates us from the animal kingdom. Because of language, we are able to express our thoughts. But then as we express our thoughts, it gives us revelation whether we are dominated by self or dominated by scripture and the spirit of God. Unfortunately, the people that do not have the grace of God, they misuse this great privilege of the expression of language the Lord has given to humanity. And one of the ways in which we misuse the tongue is what is called the duplicity of an untamed tongue. If you look at the sinner, he may have good desires on the one hand and evil deeds on the other hand. So ba we lese daradara o le ni ife okan to dara ni iha kan sugba ni eha keji ise bi lo wa lowo re. If that sinner is religious, he may bless God this moment now and then he curses men the other moment. To ba je pe lese yen o wa je lesin nisisin yi wa ri ti o ma fi ibukun fun olorun sugba ni iha keji eno ye ti olorun da yo tun ma fi gego. He may profess on Sunday to love God, but during the week he manifests hatred and anger towards men. A sinner, especially a religious sinner, is full of moral contradictions and spiritual confusion. But in the study we have today, James is teaching us by the Spirit of God that it ought not to be so. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tá ń kọ́ lónìí, Jacob nípa ìmísí Ọlọ́run, ó ń kọ́ wa pé ọ̀rọ̀ yìí ò yẹ kó rí bẹ́ẹ̀. He looks into the realm of nature. Oh. He brings lessons out of nature and he says that a fountain will not from the same place yield sweet water and bitter water. Oh, wo arin gbogbo lo sinu awon iseda Olorun. O wa mu eko jade lati inu re pe orisun kan ki sun omi ro ati omi didun nigba kan. And he tells us that the fig tree will not bear olive berries. O si so fun wa pe igi opoto papa ko le so eso olive. He tells us that if then we are of God, the same kind of fruit shall be coming out every time. O so pe ti a ba wa je ti Olorun, iru eso kan na lo ma jade ni gbogbo aye wa ni gbogbo igba. That is if we are converted and transformed by the grace of God. Iye ni pe ti a ba ti ni iyipada ti ori ofe Olorun so wa dotun. We will be free from that kind of contradiction and confusion we see among the sinners. How do mi ra patapata bo lowo iporuru ta ri laarin awon elese wonyi. We will be cleansed and we will be free from double mindedness. How we wa mo how si kuro ninu ayida ida iti. From double talk. Ninu ero ti o le bi. From double dealing.
nínú ìfẹ́ méjì. From a double standard. Ìwà tí ó lòdì sí ara wa méjì. From duplicity of any kind. Tàbí àrékérekè ní ìhàkíhà. He's telling us that when we allow the spirit of God to have absolute control upon us. Ó sọ wípé tí a bá fi ààyè gba ẹ̀mí Ọlọ́run láti gba gbogbo àkóso ayé wa. To demonstrate that the inner life is cleansed and controlled by the spirit of God. Láti fi hàn gbangba pé ìfẹ́ inú wa nínú lọ́rùn ẹ̀mí Ọlọ́run ló ń ṣe àkóso rẹ̀. The speech of such a Christian will be disciplined, will be truthful, will be edifying, will be pleasing to the Lord. Ọ̀rọ̀ tí ó máa ti ẹnu onítàn jáde irú kírísítẹ́nì bẹ́ẹ̀ á jẹ́ ọ̀rọ̀ ìkóra ẹni níjanu tí ó jẹ́ òtítọ́ tí ó sì jẹ́ èyí tí Ọlọ́run yóò dunnú sí tí ó tẹ́ lọ́rùn. By the way, he brings the lesson to us from verse 9 of chapter 3. Ẹ wo bí ó ṣe sọ àlàyé náà fún wa láti ẹsẹ̀ ìkẹsàn-án orí kẹta. He says, their wheat will bless God, even the Father, and their wheat will curse men, which are made after the similitude of God. Ó sọ wípé òun ni àwa fi ń yin Olúwa àti Bàbá. Ó ní a sì fi ń bú ènìyàn tí a dá ní àwòrán Ọlọ́run. In verse 10, he says, out of the same mouth proceeded blessing and cursing. Then he said, my brethren, those who profess to know the Lord, these things ought not so to be. Ní ẹsẹ̀ ìkẹwàá, ó ní láti ẹnu kan náà, ní ìyìn àti èbú ti ń jáde, ó wá sọ wípé ẹ̀yin ará mi, ẹ̀yin tẹ̀ ń jẹ́ pé ẹmu Olúwa, nǹkan wọ̀nyí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. He appeals to now our sense of understanding. He appeals to our knowledge, experience in society. In verse 11, it says, does a fountain set forth at the same place sweet water and bitter? Ó wá ń sọ nísinsìnyí láti rán wa létí nípa ìrírí wa nínú ayé. Àwọn nǹkan tí a bá pàdé nínú ìrírí wa lójoojúmọ́ ní orísun a lè mú a sun omi tútù àti omi ró jáde láti ojúṣun kan náà. He is asking a question that even the youngest of us will be able to give an answer. Ó ń béèrè tó jẹ́ pé ẹni tó kéré jù láàrin wa ó lè dáhùn sí ọ̀rọ̀ náà. In verse 12 it says, can the fig tree, my brethren, bear only berries, either a vine fig? He says so. He takes it for granted. You have given the right answer because it's a simple question. Then he draws the conclusion. He says, so can no fountain but yield salt water and fresh. Ní ẹsẹ̀ ìkejìlá wá sọ pé ẹ̀yin ará mi, igi ọ̀pọ̀tọ́ a lè so èso lípìdì tàbí àjàrà lè so èso ọ̀pọ̀tọ́. Ó sọ eléyìí torí pé ìdáhùn kan náà ni ìwọ pẹ̀lú rẹ̀ jọsọ wá ní. Bẹ́ẹ̀ ni orísun kan kò lè so omi rú àti omi tútù. These verses were read, they introduce us to an important teaching of scripture. Àwọn ẹsẹ̀ tí a kà yìí ló tọ́ka wa sí àwọn ẹ̀kọ́ pàtàkì nínú ìwé mímọ́. And it is something for us to allow the spirit of God to really go in depth and explain and illustrate and apply it to our life so that we'll go back to the cross and the confusion, the contradiction in the backslider, in the sinner will be totally taken out of our life. Yóò sì dá ká fi ààyè gba ẹ̀mí Ọlọ́run láti lè jẹ́ kí ó wà wà jinlẹ̀ kí ó fi òye wa kí ó fi yé wa gbangba nípa ibi tí ó bá ti jẹ́ pé àrékérekè tàbí ìwà dídí bá wà nínú ayé wa bóyá gẹ́gẹ́ bí ẹlẹ́sẹ̀ tàbí apẹ̀yìndà kí a lè padà lọ sí Kávárì láti wá ojú Olúwa. There are 3 points we are going to examine in the study. Kókó mẹ́ta la ó sì gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ náà. Number one, the contradictions in man's character. Àkọ́kọ́ ni àyídáyidà nínú ìwà sí ènìyàn. A man without Christ. Ẹni tí ò ní Kristi. A man without grace. Ẹni tí ò ní orí ọ̀fẹ́. A man without the control of the spirit of God. Ẹni tí ò ní ìṣàkóso ẹ̀mí Ọlọ́run. The contradictions in that man's character. Àyídáyidà nínú irú ìwàsí irú ènìyàn bẹ́ẹ̀. Number two, carnality and moral confusion. Èkejì ni ìwà ẹran ara àti ìdàrúdàpọ̀ ìwà pẹ̀lú àdé. Self dominates. Níbi tí ìwà ara bá ti ń jọba. Self is still central. Níbi tí ìwà ara wà láàrin gbogbo. Christ has not been allowed to take full control. Níbi tí a ò ti fi ìfààyè gba Kristi láti dàkóso. There is carnality, there is moral confusion. Ìwà ara yóò mọ jọba níbẹ̀, ìdàrúdàpọ̀ yóò wà níbẹ̀. Number 3 is the conclusion of the master Christ. Ẹ̀kẹta wa ni èròǹgbà tàbí èrò ti Kristi Olúwa. Let's look at number 1, the contradictions in man's character. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́ nísinsìnyí, àyídáyidà nínú ìwà sí ènìyàn. In James chapter 3 verse 9. Nínú Jacob orí kẹta ẹsẹ̀ ìkẹsàn. It says, their wheat bless we God, even the Father, and their wheat curse we men, which are made after the similitude of God. Ó sọ wípé òun ni àwa fi ń yin Olúwa àti Bàbá. Ó ní a sì fi ń bú ènìyàn tí a dá ní àwòrán Ọlọ́run. First of all, I need to remind you, when the apostle uses the word we, it's not including himself. That's the language when we're talking about humility, when we're talking about humanity rather, and we just say we. It's like if I say, we Nigerians were very careless, we Nigerians were pleasure seeking, we Nigerians were very worldly. By using the word we, I make it very general. I don't mean that as a Christian I'm worldly. I'm talking in general terms. Ó yẹ kí wọ́n rán wa létí lẹ́ẹ̀kan sí wípé nígbà tí àpòsẹ́lì
ẹni bá ń lo gbólóhùn àwa ó yẹ kí gbólóhùn yẹn kó yé wa gbangba wípé èdè yìí ni à ń lò fún gbogbo mùtúmùwà gẹ́gẹ́ bí àpẹẹrẹ kí n sọ pé àwọn ọmọ nàìjíríà oníwà yìí ni wá àwọn ọmọ nàìjíríà oníwà jìbìtì ni wá gbígbólóhùn tí mò ń lò pé àwa yẹn kò túmọ̀ sí pé èmi gẹ́gẹ́ bí kírísítẹ́nì màá wá jẹ́ oníjìbìtì tàbí oníwà yìí. ẹ̀sẹ̀lì náà ṣe bàtúmọ̀ ẹ̀. ó sọ fún wa nípa ènìyàn. about humanity in general. nípa gbogbo mùtúmùwà. men and women that do not know God. takọ-tabo tí ò mú olúwa. he says look at the contradiction in the lives of men. ó ní ẹ wá wo àyídáyidà nínú ayé àwọn ènìyàn. he says we bless God on the one hand we curse men on the other hand. ó ní lápá kan a máa yin ọlọ́run ṣùgbọ́n ní ìhà kejì a tún máa gégùn fún ènìyàn. and tell us all the seriousness of that contradiction. He said we are blessing God and the men we are cursing they are made after the similitude after the image of God. Ó wá jẹ́ kó yé wa gbangba bí ọ̀rọ̀ náà ṣe le tó. Ó ní ẹnu tí a fi ń yin Ọlọ́run yẹn tí a wá ń lo ẹnu náà láti bú ènìyàn ènìyàn tá a sì ń bú adá ní àwòrán Ọlọ́run. I want you to look at Titus chapter 1. Mo fẹ́ kí o wo Titu orí ìkíní. in verse 16. ní ẹsẹ̀ ìkẹrìndínlógún. they profess that they know God but in what they deny him being abominable and disobedient and unto every good work reprobate. wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ ọlọ́run wọ́n sì ń jẹ́wọ́ pé wọ́n mọ̀ ṣùgbọ́n ní ti iṣẹ́ wọ́n jẹ́ oníwàkíwà. he is telling us they are black on one side they are dark and they are white on the other side there is a contradiction in their lives. ó sọ pé ní ìhà kan wọ́n funfun ní ẹgbẹ́ kejì wọ́n dúdú biri ó jẹ́ pé wọ́n tako ara wọn. they profess they testify. wọ́n jẹ́wọ́ gbangba pé àwọn mọ̀. they proclaim that they know God. wọ́n kégbe pé àwọn mọ ọlọ́run. they are religious they say they are not atheist. wọ́n jọ pé àwọn jẹ́ ẹlẹ́sìn pé àwọn ò sọ pé ọlọ́run. wọ́n gbé bíbélì wọn lọ sí ìjọ tó dára. they will fight for religion. wọ́n á máa jà nítorí ẹ̀sìn. but even though outwardly they may be professing that they know God in work in character in conduct in attitude in their behaviour they deny God. lótìtọ́ ni wọ́n lè máa fẹnu jẹ́wọ́ pé àwọn ọmọ ọlọ́run àwọn sì ń sin ọlọ́run ṣùgbọ́n nínú ìṣe nínú ìwà wọn wọ́n ń sin ọlọ́run wọ́n sì ń tako ọlọ́run. it's been like that from the old testament time. láti má jẹ̀mú láéláé ló ti wà bẹ́ẹ̀. in Psalm 62. nínú orin dáfídì lẹ́sẹ̀ kẹrin. Psalm 62 verse 4. orin dáfídì kejìlélọ́gọ́ta ẹsẹ̀ kẹrin. they only consult to cast him down that from his excellency they lie in they delight in lies they bless with their mouth but they curse inwardly. ó ní kìkì ro wọn ni láti já tilẹ̀ kúrò nínú ọlá rẹ̀ wọ́n ń ṣe inú dídùn nínú èké. wọ́n fi ẹnu wọ́n súre ṣùgbọ́n wọ́n ń gégùn ní inú wọn. he's telling us they are religious but they are not righteous. ó sọ fún wa pé ẹlẹ́sìn ni wọ́n wọ̀nyí ṣe olódodo. if you lis ten to only their testimony only their witness only their proclamation you will think they are angels but they may be angels when they are talking about religion they are devils when you look at their character. wọ́n á máa jẹ́wọ́ gbangba pé àwọn ọmọ ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́sìn wọn yóò máa sọ nǹkan kan tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí nìkan ló ń gbọ́ wàá máa kan sára sí wọn ṣùgbọ́n tó bá wo ayé wọn wàá rí pé ọmọ yéṣù ni wọn. look at Psalm 50 from verse 16. ìwọ wo orin dáfídì àádọ́ta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Psalm 50 from verse 16. orin dáfídì àádọ́ta ẹsẹ̀ ìkẹrìndínlógún. but unto the wicked God says what hast thou to declare my statutes and that thou shouldest take my covenant in thy mouth. ṣùgbọ́n ọlọ́run wí fún ènìyàn búburú pé kí ni ìwọ ní fi ṣe láti máa sọ̀rọ̀ ìlànà mi tàbí ìwọ fi mú májẹ̀mú mi lé ẹnu rẹ. already you see the contradiction there it says they take the covenant of God in their mouth and yet he calls them the wicked. ó ti rí àyídáyidà níbẹ̀ gbangba báyìí pé ó sọ wípé wọ́n ń sọ nípa ìlànà rẹ ṣùgbọ́n ìjọba búburú ni wọ́n. ìwà àwọn abáńkújọ rèé. they know the songs they know the verses they know the promises. wọ́n mọ orin wọ́n mọ ẹsẹ̀ bíbélì wọ́n mọ àwọn ìlérí náà. they talk about the covenant of God. wọ́n ń sọ nípa májẹ̀mú Ọlọ́run. but in the heart and in the life it says they are wicked. ṣùgbọ́n nínú ọkàn àtayé wọn olubi ènìyàn ni wọ́n. look at it from verse 17 seeing thou hatest instruction and casted my word behind thee. wọ́n ẹsẹ̀ ìkẹtàdínlógún wò ó ìwọ sá àkórira ẹ̀kọ́ ìwọ sì sá ọ̀rọ̀ mi tì sẹ́yìn rẹ. in verse 19 thou givest thy mouth to evil and thy tongue frameth deceit. ẹsẹ̀ ìkọkàndínlógún ìwọ fi ẹnu rẹ fún búburú àti ahọ́n rẹ fún tíìpètì ẹ̀tàn. in verse 20 thou sittest and speakest against thy brother thou slanderest thine own mother's son. ẹsẹ̀ ogún ìwọ jókòó ìwọ sì ń sọ̀rọ̀ arákùnrin rẹ ìwọ ń ba orúkọ ọmọ
ẹ̀yà rẹ jẹ́. Look at the conclusion in verse 22. Wá wo àwòsọ àsọká Daniel ẹsẹ̀ ìkẹ́kẹ́ fún mi. Now consider this, ye that forget God, lest I tear you in pieces, and there be none to deliver thee. Ǹjẹ́ ẹrú èyí, ẹ̀yin tí ó gbàgbé Ọlọ́run, kí èmi kí ó mọ̀ bá àǹfààní ya pẹ́rẹpẹ́rẹ tí kì yóò sí ilé olùgbàlà. Can you see what the Bible is teaching us? Orin ti Bíbélì ń kọ́ wa báyìí. A contradiction in the life of man. Àyídáyidà nínú ayé ènìyàn. Blessing and cursing from the same mouth. Ẹnìkan náà la fi ń gbú Ọlọ́run ká fi ń sú. Good and evil coming from the same man. Rere àti búburú ń jáde láti ẹnu kan náà. Sweetness and bitterness from the same heart. Adùn àti ìkorò láti inú ọkàn kan náà. Help and hurt from the same hand. Ìrànwọ́ àti ìpalára láti inú ọkàn náà. Hatred coming from the same person. Ife ati ikorira lati odo enikan na. Life and death from the same tongue. Iku ati iye lati inu enu kan na. Light and darkness coming from the same place. Imale ati okokun to nti bikan na jade wa. Medicine and poison inside the same bottle. Ogun aporo ati majele lati inu ngo kan na. There's a contradiction you find in man. Man that doesn't have Christ, man that doesn't have the grace of God. Eleyi ni atako ta ri ninu aye eniyan. Eniyan ti o mo Christ ti o mo Olorun. If you have read Pilgrim's Progress before, written by John Bunyan, he says, he's a saint abroad, he's a devil at home. Ti o ba ti ka ilosiwaju ero mi mo ti John Bunyan se wa ri pe so wi pe iru eniyan be je eniyan mi mo loke lo sugbon ninu ile osun. This is what James is telling us, that if we're Christians, it ought not to be so. O ti Jacob si so fun wa ni pe ti a ba je Christian ko ye ki oro wa ri be. He's telling us that every time grace should be coming out. O so pe ni gbogbo igba ori ofe lo yo ma jade. Should be coming out. Ife loye o ma jade lenu wa. Should be coming out. Ibuku loye o ma jade lenu wa. That's what we can use to describe what he wants of the Christian. Bolo kan na la le lo lati fi sapejuwe to fe lowo Christian. Consistency, constancy. Iduro sinsin nigba gbogbo. No double dealing. Ko si ka ma se bi oga. No double talk. Ki se ki a je lenu meji. No life for the chameleon. Ko se igbe aye oga. Everything straightforward and gracious. Ohun gbogbo tara san ni. But you know, if the grace of God is missing in our lives. Sugbon ti ore ofe Olorun ba so lo nu aye wa. Even though we had been born again before. Bó tilẹ̀ jẹ́ pé a ti dé ẹni ìgbàlà tẹ́lẹ̀. Even though we have been following the Lord before. Bí ó jẹ́ pé a ti ń tẹ̀lé Olúwa tẹ́lẹ̀. Once we do not watch. Àwọn nǹkan tí ò sọ́ra. Watch if we do not watch our life. Tí a ò bá kí èso máa sọ́ra ayé wa. We will find that even though we want to do good and we profess to be good, evil will be coming out. Àwọn tá a ṣàwárí ni pé bí a tilẹ̀ fẹ́ ṣe rere tí a sì ń jẹ́wọ́ pé à ń ṣe rere, ibi ni ó máa jáde níbẹ̀. Then let me show you an example from scripture. Kí n fi àpẹẹrẹ hàn nínú ìwé mímọ́. In Matthew chapter 26. Matthew orí kẹrìndínlọ́gbọ̀n. Reading from verse 35 and then I'll jump to verse 74. Láti ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n ogójì a wà lọ sí ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. 26 from verse 35. Matthew orí kẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Peter said unto him, though I should die with thee, yet I will not deny thee. Pétérù sì wí fún un pé bí ó tilẹ̀ ṣe àti bá ọ kú èmi kò jẹ́ ṣe ọ. There is much in that thing that Peter said. Ohun púpọ̀ ló wà ní gbólóhùn Pétérù. He said, I know you are the Christ. Ó ní mo mọ̀ pé Kristi ni ọ. I know you are the Messiah. Mo mọ̀ pé Mẹ́sàáyà ni ọ. I know you are my Savior. Ìwọ ló lùgbàlà mi. I'm giving my life to you. Mo ti fààyè mi fún ọ. I will serve and worship you. Wọ́n máa sìn ọ. I will follow you. Wọ́n ni wọ́n tẹ̀lé. In fact, if it means dying, I will die with you and die for you. Ó jẹ́ mọ̀ tó bá gbà àti bá ọ kú, mo múra tẹ́lẹ̀ àti bá ọ kú. Come to verse 74. Wá sí ẹsẹ̀ ìkẹrìnléláàádọ́rùn. Then began he, the same Peter, then began he to curse and to swear, saying, I know not the man, and immediately they call crew. Ní ẹsẹ̀ ìkẹrìnléláàádọ́rin, nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí í búra, Pétérù yìí kan náà ni ó, àti sí ré wípé èmi kò mọ ọkùnrin náà lójú kan náà àkókò sì kọ. That's the problem, that's the duplicity, that's the contradiction in the life of man, when we are not full of the grace of God and of the Spirit of God. Wàhálà tó wà níbẹ̀ náà ni àrékérekè ti ń bẹ nínú ayé ènìyàn yìí, àyídáyidà ti ń bẹ níbẹ̀ ni nígbà tí a ò bá kún fún orí ọ̀tọ́ Ọlọ́run. We pray wonderful prayers at the time of prayer. Wà á gbàdúrà tó jẹ́ ìyanu ní àkókò àdúrà. We bless the Lord and call the covenant names of God. A máa fi ìbùkún fún Ọlọ́run gbogbo orúkọ májẹ̀mọ́ Ọlọ́run lámọ́dá. Every time we meet a fellow brother, God bless you. God bless you, sister. Everything is wonderful. Gbogbo ìgbà tí a bá ṣe alábàápàdé àwọn ọmọ Ọlọ́run mìíràn lámọ́ pé Olúwa á bùkún fún ẹ, arákùnrin mi ìyanu Olúwa yóò bùkún fún ẹ. At the very next moment, if things go the other side, then we begin to curse, we begin to abuse, we begin to insult, we begin to be violent with our words. And you'll be surprised, is it not the God bless you, hallelujah, brother, that we saw a few minutes ago? Now it's turned to be another thing.
That is it when the grace of God is not filling our lives. Nígbà tí ohun gbogbo bá wá di olóbìrípo, ẹn tó sọ pé ìbùkún ni fún ọ ní ìsìn lábàtúrí tí ó máa sépè, tí ó máa bú àwọn ènìyàn tí ó máa sọ̀rọ̀ àlùfàṣá, ẹnu ó wà máa yọ̀ wípé ǹjẹ́ arákùnrin tó sọ pé Olúwa dára, Olúwa bùkún fún ẹ, tó sọ̀rọ̀ tán sí náà kọ́ nìyí, ohun tó máa ń ṣẹlẹ̀ ni nígbà tí orí ọ̀fẹ́ Ọlọ́run ọba sínú ayé rẹ. Sometimes you find a person when talking to people, when witnessing, when talking to sinners, he'll manifest love. The Lord wants you. The Lord is very good. He will save you. He will forgive you. Immediately he gets back home with the wife. Dirty word, bad word, violent word. You are seeing another person now. It is not the same person witnessing and telling people of the love of God. There is a change. That's a duplicity in the life of a person who is not full of the grace of God. Ti o ba salaba pade eniyan nigba to ba nwa asu tabi to ba n jere okan wa ri ti o ma so ah Oluwa le gban la Oluwa le dariji o awon oro tutu oro pele ni o ma tenu re jade to ba pari iwasu igba to ba pada dele laarin won ati iyawo re o wa riwo pata ija ati gbami si omi o to wa ma sele enu o ma yo wi pe ah ah en to wa asu nisin to soro dare rere ko ni en to ma sele ni nigba ti ori ofe Olorun oba sinu ofe look at him when he's counseling children. Those children will say, I'd like to go back to brother so and so, I'd like to go back to sister so and so. His words are comforting, his words are wonderful. Let him get back home and see the way he talks to his own children. The children are running away from him, his own children, but the children of outsiders, they are running after him. It's the contradiction of a person that is not fully yielded to the Lord. To baba pade nibi to tin gba awon omode niyanju be ni awon omode yo ma feran re awon omode le ni gbogbo igba ni won yo fe ma wa lodo re nitori awon oro rere ati oro tutu to ntenu re jade sugbon nigba to ba wa pada de odo awon omo ti re ninu ile awon omo ti ninu ile te ba ti gbohun re ni won ma sa lo sugbon awon omo ara ata ma fe ri n to sele ni pe iru eniyan be ayida yida nbe ninu aye re tori pe ko ti fi gbogbo okan ataye re fun Christi. Actually, what's the problem? Kini wahala na? It's a problem of carnality with moral confusion. Ohun to je wahala na ni iwa ara ati idarudapo ewu omoluabi. It's also point number two, carnality and moral confusion. Iyan lo wa lo si koko keji iwa ti ara ati idarudapo ewu omoluabi. Chapter 3 reading from verses 10 and 11. Ninu Jacob ori keta ese ikewa ati ikokola. Out of the same mouth, only lati enu kan na, a proceeded blessing and cursing. Ni iye ati obu tin jade. But my brethren, these things ought not so to be. O wa so wipe eyin ara mi nkan wonyi ko ye ki o ri bee. He was saying, look at this man. O ni wo okunrin yi. Out of the same fountain, lati orisun kan na. Out of the same mouth, lati enu kan na. Out of the same life, lati inu aye kan na. Opposite. Mo ni nkan meji to yato sira won. Then he said, my brethren, judge, look at this. Examine it, he taught not to be so. He said, this is not a deep doctrine that you cannot understand. Even nature has given us an illustration. He said, does a fountain send forth at the same place sweet water and bitter? Oh, so why eko ti mo nko yin ki si eko to jinle ti oye re o le ye yin ani awon iseda aye gan won po wa ni nkan na pe orisun o wa le ma so omi tutu ati omi ro jade bi. We know that in our lives we do not put the same instrument into opposite employment and usage. Awa gan mele ninu aye wa wipe awon irinse ta ba ti yato ta ba yasoto fun nkan a ki lo fun nkan meji. A bowl we use in the toilet, we never bring it to the table to serve food. Abo ti a ba ti n fi fa lo ninu ile igbe a ki lo lati fi jan lori jade. And therefore the same mouth should not be put to vile and virtuous use at the same time. Nítorí náà, ahọ́n wa tàbí ẹnu wa kan náà ni a kò gbọ́dọ̀ lò fún ohun ibi àti orere. That is, we should not use our mouth, we should not use our tongue for contradictory opposite uses. Ìyẹn ni wípé ahọ́n wa tàbí ẹnu wa ó ní a kò gbọ́dọ̀ máa lò láti fi tako ara wọn. As we are here now, we bless the Lord, we praise the Lord, we sing to the Lord. Immediately after finishing the Bible study, we go out there, we slander, we revile, we curse men, we abuse men. It should not be so. If it is so, then we are just religious, we are not righteous. Tó bá jẹ́ pé nígbà tá a wà níbí, a ó jọ kọrin, a ó jọ gbàdúrà, a ó jọ yin Olúwa. Ṣùgbọ́n bí a bá ti parí ẹ̀kọ́ Bíbélì tá a bá ti bọ́ síta lọ́hùn, a máa ṣépè, a máa búni, a máa sáátá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Blessing and blasphemy coming out of the same mouth. Ìbùkún àti ọ̀rọ̀ tó lòdì kó tẹnu kan náà jáde. That's not a normal behavior, it's not a normal practice. When the grace of God is in our lives and Christ is seated on the throne of our heart, we walk like God.
will talk like Christ and will do the things that he wants us to do. Iru ibi aye bayi kon ni Olorun fe ka gbe nigba ti ori ofe Olorun to ba se ninu okan wa ti Christ ba gba akosu okan wa ti Olorun ba si njoba nibe a o ma soro bi Olorun tin fe ati bi Christ se we understand when the unbelievers, religious people that are not born again, when they do that, they are not born again. That's okay for them. We are born again. We must be different. Oye ye wa dangba to ta wa alaigbagbo awon elese ti won ba hu wa be iyen o ni nkan kan se pelu ti wa tori pe iwe aye ese won ni sugba wa ti ati di atun bi ko ye ko ri be. But you see, when we act like them, when we talk like them, when we open our mouth, and what comes out is like what is coming out of their mouth, we are like them. That is that we are carnal. Oje mo pe nigba ti a ba wa hu wa bi ti won ti a ba jo won ninu ede ati ninu gbolohun wa o wa tumo si pe elese ni wa aje oni tara. In 1 Corinthians chapter 3 verse 3. Ninu Corinthians kini ori keta ese iketa. It says, for ye are yet carnal, for whereas there is among you envying and strife and division, are ye not carnal and walk as men? Nitori eyin je ti ara sibe. Nitori niwon bi ilara ati ija ati iyapa ba wa laarin yin eyin ko wa je ti ara e ko wa se rin gege bi eniyan. You see the definition there, when we walk like men, when we behave like men, when we are also having the moral contradictions in our lives like those graceless, void of grace men, when they are like that and we are like them, then we are carnal, we walk as men. O so ni nsinsin lati je ki oro na ye wa wi pe ti a ba rin bi awon eniyan ti a ba huwa gege bi awon eniyan to je pe iwa wa jo ti awon eniyan to wa nita ti ori ofe si ninu aye won nigba na a je ti ara a si rin bi eniyan. And see how Jeremiah puts it in Jeremiah chapter 7. Iwo wo bi Jeremiah se so nipa re ni ori keje owe re. Jeremiah chapter 7 from verse 4. Jeremiah ori keje ese ikerin. He says, trust ye not in lying words, saying, the temple of the Lord, the temple of the Lord, the temple of the Lord are thee. O ni e ma se gbekele oro ke wi pe temple Oluwa, temple Oluwa, temple Oluwa ni o. These religious people, sanctimonious, very religious, temple of the Lord, temple of the Lord are thee. Ori awon ba kojo awon elesin lasan igbo lenu fe ndo wa ma so pe temple Oluwa, temple Oluwa lai de si fe Olorun soko. Behold, trust ye not in lying words that cannot profit. Ese kejo sawo eyin gbekele oro eke ti ko ni ere. Will you steal and murder and commit adultery and swear falsely and burn incense unto Baal and walk after other gods whom ye know not, and then come and stand before me in this house which is called by my name and say, we are delivered to do these abominations? Kuwasepe eyin jade eyin jale en paniyan en se pansaga en bura ike en suturari fun bali ese rin to olorun miran ti eyin ko mo eyin si wa esi duro niwaju mi ni ile yi ti a fi oruko mi pe eyin si wi pe gba wa lati se gbogbo irira won yi. Do you see the contradictions in their lives? Sori ayidayida ninu aye won. It appears they were still seeking after the Lord, calling after the Lord and worshiping the Lord God of heaven. O dabi ani pe won se wa Oluwa, won tele Oluwa, won se sin Oluwa Olorun. But in reality, all the terrible sins, all the blasphemous things, all the terrible dirty immoral sins you find in the world, you find among the heathen and the Gentiles, you still find in their lives. Ṣùgbọ́n òtítọ́ tó wà níbẹ̀ ni pé gbogbo àwọn nǹkan ìríra, gbogbo àwọn èdè ríra àti àwọn iṣẹ́ ìríra tí a rí láàrin àwọn kèfèrí, àwọn ẹlẹ́sẹ̀ níta ló sì wà láàrin wọn. And then the Lord was telling them, are you going to just be talking religiously and yet your life is like those carnal people, those hedonic people, those idolatrous people, and then you say we are delivered to do this abomination? Olúwa wa sọ fún wa ni pé ṣé ó sì tẹ̀síwájú láti máa hùwà àti láti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn abọ̀rìṣà àwọn ẹlẹ́sẹ̀ tí wọ́n wà níta, ẹ ó sì wá máa wá síwájú Olúwa pé kí Olúwa fi ààyè gbà wá láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí. In 2 Kings chapter 17 we have the same picture. Nínú àwọn ọba kejì orí kẹtàdínlógún ni a torí irú àpẹẹrẹ kan náà. 2 Kings chapter 17 verse 33. Àwọn ọba kejì orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. They feared the Lord and served their own gods after the manner of the nations whom they carried away from them. Wọ́n bẹ̀rù Olúwa, wọ́n sì ń sin òrìṣà, òrìṣà
On the one hand, on Sunday or Saturday for them, they feared the law. Ni otiri bangdani pe ni ojo isimi tabi ni ojo Saturday ni ti wo ma se bi e pe be ni. The knees of the children of God, they feared the law. Nigba ti o ba wa lawujo awon omo Olorun wa be Oluwa. When you are talking about prayer and the faith and the fasting, they feared the law. Nigba to ba so nipa adura ati awe wa be Oluwa. When you are talking about night vigil, they feared the law. O ba kede so oru wa be Oluwa. When they get to their place of work, sugbon gba ba de bi se won. When they get to the market, igba ti ba de bi oja. When they live in the neighborhood, nibi ti en gbe laudugbo won. They will not see any difference in their language, the anger, the temper, the violence, the lying, everything, the deception. You will not find any difference between the way they are talking and the unbelievers outside. O ko ni se alabapade iyato kankan laarin won nipa ona ti won gba ja, bi won se n pariwo, bi won se n soro, ati gbogbo iro pipa ti awon elese n pa. In verse 41, so these nations feared the Lord and served their graven images, both their children and their children's children, as did their fathers, so do they until this day. What is the way the fifth in what I do? I want my one, I tell one more, my one. B, I want Baba, what is she? Ben, I want to say it if you do need. You see, that's the problem when we are not born again. But you buy for a lot of one, Ben, tell about that. And if you've been coming here, you enjoy the Bible study, you enjoy our singing, you know the choruses, but you are not born again. Although here you may just say, praise the Lord, hallelujah, the Lord is on the throne, the will of the Lord be done, God bless you, God bless us, this is our church. When we meet you outside, you'll not be different than any of those sinners that never came to church. To ba je po jo ti pe to ti wa sinu ijo wa ti o de ti da tun bi to je pe ede nigba ta o ma gbogbo re wa o ma gbogbo awon oro ti a nso ninu ijo eyin oluwa egbe oluwa da pelu mi ibuku ni fun olorun sugbon nigba to ba jade ni source wa dara ata wa dabi won. Look at 1 Timothy chapter 5. Timothy can you read? In 1 Timothy chapter 5, Timothy can you read? Reading from verse 12, verse 13. Having damnation because they have cast off their first faith. You see, there are people, they have faith when they are in the midst of the children of God. When they go outside, there is no evidence of faith in their lives at all. Because of ordinary 5 naira, 10 naira, they tell the conductor, I'll show you something. You think I'm an idiot? Let me put my Bible aside and put paper in your eye. O le je naira marun pata n pere ni yo da ija sile laarin wa ni eh mi o gba were message yo agbe bibeli da de sile ko mo ru en ti mo je. It may be in the family at home because the wife is a little bit late 10 minutes because of the food already. Pack your load and go. That food don't continue again. I don't want to eat again. No appetite again. Pack your load, go and see your mother. And if your mother still wants you to be in my house, she'll come and beg me here. Hey, bro, don't be angry. Don't call bro now. In the name, don't put the name of Jesus in this matter. This is not Jesus' matter now. Pack out of this house. To baba won pade ninu ile boya o pe die bi seju mewa ki yawo to so nje tan se ni wa fara ya wa ni gba o onje to nje to se ye panan die to ba fe ki ile o rogbo panan die emi o je nje ye ma on ti te o fa nje ti e ti lonu okan mi bayi ti ya re ba fe ko ma gbe nu ile yo wa kunle be mi nu ile ni oye ni awada e jo bro ani kini je bro oro bro ko ile ani jesu ma foro jesu ile nigba ti an ba fara ya bi won si ma huwa ni. And if it's a woman, is the same thing you are going to fight. If you think you can touch me, I will take the thing I used to make the gari, I will knock your head and knock everything out. You will know that you married a woman. To ba je obirin ti o lori ofe yi ni nigba ti oro ba sele laarin ohun atoko ani tin ba forogo yo si o gbogbo to nta ogbon gbogbo ni won lujade wa mo ko ni yawo kan. In verse 13, and without they learn to be idle, wandering from house to house, those are the people, and not only idle, they are tattlers, tale bearers, and they are also busybodies, speaking things they ought not. Ni ese iketala ati pelu won ko lati si ole lati ma kiri lati ile de ile ki si ole nikan sugba oni so ku so
àti olókòfó pẹ̀lú wọn a máa sọ ohun tí kò yẹ. It's from their mouth you hear all the information that nobody knows. They have all the secret of this brother, they have all the secret of that sister, they have all the news. If you want to hear any news, go to their house. Of course, if you're a believer, you will not want to hear from them. They are tail bearers and they knock heads together. Àwọn ní gbogbo àṣírí ayé ènìyàn ń bẹ lọ́wọ́ wọn. Àwọn ní jẹ́ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ ẹnu wọn lèèyàn ti lè gbọ́. Tí èyàn bá fẹ́ gbọ́ròyìn lẹ́kùnrẹ́rẹ́ kó ṣàdélé wọn, ṣùgbọ́n tí èyàn bá jó nígbàgbọ́ èyàn ni tẹ́tí sírú èyàn bẹ́ẹ̀ torí olófòfo ni wọ́n. In verse 15, for some already are turned aside after Satan. Ẹsẹ̀ ìkẹẹ̀dógún nítorí àwọn mìíràn ti yí padà kúrò sí ẹ̀yìn Sátani. In Micah chapter 3, verse 11. Nínú Mika orí kẹta ẹsẹ̀ ìkọkànlá. The heads thereof, the judge for reward, and the priest thereof, the teach for hire, and the prophets thereof divine for money. Yet will they lean upon the Lord and say, it's not the Lord among us, none evil can come upon us. Àwọn olórí rẹ̀ ń ṣe ìdájọ́ nítorí èrè, àwọn àlùfáà rẹ̀ ń kọ́ni fún ọ̀yà, wọn àwọn wòlíì rẹ̀ sì ń sọ tẹ́lẹ̀ fún owó, síbẹ̀ ni wọn ó gbẹ́kẹ̀lé Olúwa wípé Olúwa kò wá wà láàrin wa, ibi kan kì yóò bá wa. Can you see the carnality and the moral confusion in their lives? So ti rí wàhálà àti ìdàrúdàpọ̀ ẹwọ ọmọlúàbí inú ayé wọn. On the one hand, you think they know God. When they come out in their true color, in their character, in their speech, in their talking, you will know they have never met the Lord. Nígbà tó bá kọ́kọ́ ṣalábàpàdé wọn nínú ọ̀rọ̀ ẹnu wa lásán, wàá rò pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n bá fi ẹni tí wọ́n jẹ́ gan hàn, wàá mọ̀ pé wọn ò tíì mọ Olúwa. What's the conclusion? Kí wá ni ọ̀rọ̀ àṣekágbá náà? The conclusion of the master, the conclusion of Christ. Èrò ti Kristi Olúwa tàbí ọ̀rọ̀ àṣekágbá rẹ̀. We come back to James chapter 3. Jákòbù orí kẹta náà lọ padà sí. Looking at verse 12. Ní ẹsẹ̀ ìkejìlá. He asks a question. Ó wá bèrè bèrè. He expects that you know the answer. Ó ń retí pé ó yẹ kó o mọ ìdáhùn rẹ̀. And the answer you give to the question, it brings the conclusion. Nínú ìdáhùn tó wá mú sí ìbéèrè náà ló wá sọ ọ̀rọ̀ àṣekágbá. And the fig tree, my brethren, he says, I'm talking to intelligent people. My brethren, I'm talking to people that have some experience. He said, can the fig tree, my brethren, bear only berries, either a vine figs? Ní ẹsẹ̀ ìkejìlá ló wá sọ pé ẹ̀yin ará mi, mò ń bá àwọn tó ní ọpọlọ tí orí wọn pé sọ̀rọ̀, ẹ̀yin ará mi, àwọn tí a ti mọ Olúwa. Ó ní ẹ̀yin ará mi, igi ọ̀pọ̀tọ́ lè so èso olífìbì tàbí àjàrà lè so èso ọ̀pọ̀tọ́. Of course the answer is no. Ìdá náà ni pé kò ṣeé ṣe. You cannot have banana from a pawpaw tree. Èyàn ká àgbagbà lórí igi ìbẹ́pẹ. And he said because of that, so can no fountain but use salt water and fresh. Ó wá sọ pé nítorí ìyẹn bẹ́ẹ̀ ni orísun kan kò lè so omi ró àti omi tútù. That's exactly what the Lord Jesus Christ had said some time before. Ohun kan náà ni Jésù Olúwa ti sọ ní ìgbà kan rí. In Matthew chapter 7. Nínú Mátí orí keje. Reading from verse 16. Láti ẹsẹ̀ ìkẹrìndínlógún. Matthew 7 verse 16. Mátí orí keje láti ẹsẹ̀ ìkẹrìndínlógún. He said, ye shall know them by their fruits. Ó ní nípa èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Do men gather grapes of thorns or figs of thistles? Ènìyàn máa ká èso àjàrà lórí ẹ̀gbọ́n ọ̀gàn. Jesus did not give an answer. So he expects that everybody will know the answer. The answer is no. Jésù ti ẹ̀ fún wa ní ìdáhùn torí pé ó retí pé gbogbo mùtúmùwà ló yẹ kó mọ ìdáhùn. Ìdáhùn náà ni pé kò ṣeé ṣe. He too, he brought the conclusion in verse 17, even so, every good tree bringeth forth good fruit. Ó fúnra rẹ̀ tó wá mú ọ̀rọ̀ àṣekágbá wá ní ẹsẹ̀ ìkẹtàdínlógún pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo igi rere ní so èso rere. Verse 18, a good tree cannot bring forth evil fruit. Ẹsẹ̀ ìkejìdínlógún, igi rere kò lè so èso búburú. If you believe the words of Jesus Christ. Tó o bá gba ọ̀rọ̀ Jésù Olúwa gbọ́. A good tree cannot bring forth evil fruit. Igi rere kò lè so èso búburú. If you are a good tree. Tó o bá jẹ́ igi rere. Abusive language. Gbólóhùn tó lòdì. Insultive language. Ọ̀rọ̀ àlùfànṣá. Blasphemous words. Ọ̀rọ̀ tí ò wo tó dára. Will not come out of your mouth, whether on the street, in the home, in the office, in the school, anywhere you are. Kò ní tẹnu rẹ jáde bóyá nínú ilé, bóyá lòpópónà ní ilé ìwé tàbí ibikíbi tó bá wà. He says if you have any doubt about your Christian experience, whether you are for real or not. Ó ní tó o bá ṣiyèméjì nípa ìgbé ayé Kristẹni rẹ, bóyá ojúlówó ni ó tàbí àjùmọ̀. He tells us in verse 20, wherefore, by their fruit
fruits, ye shall know them. O wa so fun ani ese ogun pe nitori na nipa eso won ni eyin o fi mo won. It tells us it's a general rule. O ni ofin igbese da aye ni. There is no exception to that rule. Ko si pe yen nikan sile ninu ofin lana na. If you born again, so that be his language will be upright and righteous and pure. O de re ati gbolo re yo dara yo si to. He shall Christ reign within his heart. Nje Kristi wa njoba ninu okan re. His speech will be Christ like. Oro enu re yo dabi ti Kristi. Controlled by the Spirit of God. You find the words coming out of his mouth pleasant. As the root is, so the branches and the fruit will be. Romans chapter 11 verse 16. Romans 11 verse 16. For it, the first fruit be holy. So the lump is also holy. And if the root be holy, so are the branches. Yeah, be a kosobama, be ni a kopo. Be bongo basima, be si li a we kare na. Your question is, what if I've been on the other side? Ibere re wa ni kwetin bati wa wa ni a kejuba. What if some bitter words have been coming out of my mouth? Tani kwe a woro kikoro lonte no leja lomba. What if people are not able to live with me because of the kinds of words that I speak? Toba wa jepe, nti o jeka we ule bangbe ni a woro tinte no leja lomba. Is there any solution to that? On abayu awa kwele. Oh yes, there is solution. Be ni on abayu awa. In Exodus chapter 15. Nino. Exodus chapter 15. Exodus orike dogo. Reading from verse 23. How can that say ketalelogo? And when they came to Marah, they could not drink of the waters of Marah, for they were bitter. Therefore, the name of it was called Marah. Nigbati wande Marah, wakole mumi Marah. Nitori okoro, nitori na ni asesoru kore ni Mara. And the people murmured against Moses, saying, "What shall we drink?" And when ye na asin kusi Moses, we pe kini awo mo. And he cried unto the Lord. O si kepe Oluwa. And the Lord showed him a tree. Oluwa si fi digi kaha. Which when he had cast into the waters. Nigba ti esi sosinu omi na. The waters were made sweet. Omi si didido. The bitter water has been coming out of your own spring. Omi kikoro lo tin tori so reja de tele. The deadly poison have been coming out of your own heart. The people have been avoiding you because of the language of your mouth. There is a tree at Calvary. And it's the place where Jesus Christ died. And when that tree, that cross of the Lord Jesus Christ is thrown into your life, everything that is bitter, everything that is negative, everything will be good and positive in Jesus' name. When Christ comes in, heart will change. The life will change. The dressing appearance will change. Communication with one another will change. The presence of Christ in all. Such a mighty change. And the bitterness that has been coming out before, everything will be totally transformed. And sweet water will come out. Wouldn't it be a wonderful thing tonight? If you and I can visit Calvary again. And we confess to the Lord. All the negative words. All the bitter words. All the blasphemous words. All the negative words. That came out of us. And we have surprised ourselves. And we have been wondering. Oh Lord, when shall I continue like this? And then we come to Calvary tonight. Answer to the Lord. And we say, O Christ, make a change. O Christ, make a change. Let that tree from Calvary pour into the spring of my life and pour everything that is bitter and pour it into sweetness. My brother, you can come. My sister, you can come. Your language to your neighbors, your language to your wife, your language to your husband, your language to your children, your language to your superior. Let him and he will do it.
Glorioso. The tree at Calvary. When it comes in contact with your life, your life will change. Your language will change. Oro re yo yi pada pelu.